si wa mo je a mo mu a de le mo se nkan ni aseyori owo Olorun lo wa so Olorun ni parallel wa lena dupe lo gbogbo omo Yoruba ile loko leyin ode ka akiri te se takutakun ipe ojo gboro ti Yoruba ojo gboro ti le Yoruba ojo gboro ti le Yoruba gbogbo omo Yoruba gboro jiya ojo ni ti eyin na ojo ni ti gbogbo eyin na Olorun de je ki eyin o jiya Ipa ti baba wa oloye sode bo sati baba bo baba o darin baba rin pelu awon iko ta mo si akikanju ta mo si akikanju ni oju ogun mo wa fo ki oga wa Olayomi Koiki ta je alase ati oludari Koiki Media pelu omo ya mi ninu ise rere to je pe awa bejeji na lolo kadara pe ki Olorun gba owo wa lati gbe ile ise ikale yẹn olúṣọ̀dá ẹni ọlá àti mo dẹ̀ kí ẹ̀gbọ́n wa dáadáa kébì táwọn gbogbo wa máa ń pè ní àbákí àìrí ti olóyè sunday bo àti gbogbo àwọn yòókù tó tẹ̀lé bàbá wa olóyè sunday adéẹmọ ìgbòho ṣá ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń lọ lórí ayélujára tí àwọn èèyàn sì ń sọ pé yóò wo àwọ kí bàbá wa ó sọ gbólóhùn kan tàbí ìkejì lórí ẹ̀ torí ó ń ṣe wọ́n ní ààhin bóyá ìgbàgbọ́ wọn ni wípé ojú tá fi rí olóyè sunday igbòho wọ́n rí ní rí ẹni tí ò tó tán tàbí ẹni tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dá ₦1 ₦2 fún kó tó lè jẹun ìgbà tí bàbá wa tí wọ́n gbé mọ́tò wọn wọlé ní ìjẹta ìyẹn prado 2021 ọ̀pọ̀ àwọn olóṣèlú ẹjẹ́ ní àwọn ọ̀tá lẹ̀ káàrọ̀ òjìrè ni wọ́n bọ́ sí orí ayélujára tán sì bẹ̀rẹ̀ sí ní sọ wípé bàbá ti ṣe cash out wípé owó tí àwọn ọmọ káàrọ̀ òjíire ní diaspora tí wọ́n dá fún bàbá wa ni bàbá wa fi lọ ra mọ́tò inú mi dẹ̀ wá dùn mo dẹ̀ sọ fún wa pé gbogbo èyí tó ń sọ pátápátá ọ̀rọ̀ ẹyin ni bàbá ló wà lórí ìjókòó yìí bàbá ló ra mọ́tò ara ẹ̀ fúnra ẹ̀ téèyàn bá dẹ̀ dénú ọgbà bàbá mọ́tò tó kéré jù mo fẹ́ẹ̀ lè sọ pé prado 2020 ló kéré jù inú mi ò wá dùn kí bàbá wa ó bá wa tànmọ́lẹ̀ sí àárín pàápàá jùlọ torí àwọn èèyàn wa tí wọ́n wà ní diaspora. ṣé púpọ̀ olóòtú ọlọ́run ló jẹ́ kó bàjẹ́ ọlọ́run tó ní mí ó mọ̀ pé mo ra mọ́tò mi fúnra mi àti láti ẹ̀gán ní ẹ̀jẹ̀ rà mo sọ lánà níbi program tí ọmọ ẹkọ ìkí tó ń gbà wọn bá mi sọrọ lórí prógámù wọn lánàá ẹni mo ra mọtò mo tẹ ti ra ti pẹ ká tó bẹrẹ bí àti àdìtẹsán yorùbá ni mo ti ra mọtò yẹn so lórí prógámù yìí gẹ owó tí mo ti ná fún ara mi lápò ara mi tọrọ gan mọ ìṣòro kékeré ṣé jíjẹ bí mo àwọn yẹn dájọ káàkiri abẹsọ àbí gbogbo nǹkan tá mo lójú ogun lọdún ló sì dára àbí ṣe ọwọ́ láti rámọ lọ bí bá fúlàní gá so ṣé yẹn labẹsọ so adúpẹ́lọgbà àwọn diaspora táwọn iṣẹ́ tí ọ̀rọ̀ yé tẹmọ pé ẹtọwẹjú òun lè rúmbà ọpọlọpọ àwọn tó wà ní diaspora yẹn ọrọ yẹn yé wọn àwọn lẹka wọn dúpẹ lọ torí pé àwọn ni wọn fún wa ní support ní débi tí yorùbá délé nìyí tí ọlọrun dẹ ń kó wa yọ tí gbogbo nǹkan dẹ ń lọ bó ṣe ń lọ ọlọrun ò ní padà lẹyìn gbogbo wọn ni adúpẹlọ àwọn tó wà ní nàìjíríà ń bí wáyé náà tó wà nílùú nàìjíríà náà adúpẹlọ wọn torí pé mo mọ pé láìpẹ láì jìnà yorùbá ó na flag wọn láìpẹ yìí ẹni tí inú bá ń bí ó kàn mọ bílíọ̀nù wọn larí mọ́lẹ̀ náà ni àwọ̀ ọ̀dẹ̀ ní bínú nígbàtí yorùbá wá dúró tán àwọn náà ó nípa tí àwọn náà wọ́n dẹ̀ kópa jù ń bẹ̀ àwọn tí wọ́n ń bínú tán láì wọlé àfẹ yorùbá ti sẹ àlèpé nàìjíríà lè túká àwọn náà ni wọ́n máa ní opportunity jù ń bẹ̀ mélòó ni tèmi ẹnìkan náà kọ́ sórí íńtánẹ́ẹ̀tì lẹ́yìn kẹ́ sunday igbodò ló fẹ́ gba yorùbá nìsan ó ti kọ́ ọmọ kóyàwó kò lé ebi kí yorùbá nìsan ó tó dé làwọn mi ti gbé lẹ́nu òyìnbó mo bí àwọn kan síbẹ̀ kí n tó tiẹ̀ plan pé èmi gbogbo àwọn ọmọdé máa ń sọ pé mi lọ ọmọ nàìjíríà àti fúlàní ó gbé mi ò léyìn kankan nígbà tí wọ́n lọ lé ìyá mi kí ni wọ́n ṣe ń bẹ̀ fúlàní ò lè ṣe kankan lè
me ti ji baba go gbe ke lokan baba so eh lawon bi te gbe eh lomo Nigeria mi le ri kankan Nigeria te gbe sugbon temi ba wa ro temi ara temi nikan ki mo da soro Yoruba ne se anything olorun gbadua mi olorun ba tun ni mi o gbadua mi o ti da mi lohun ti pe ti se pe leni olorun ti gbadua mi ti pe nilu osun ile ti mo ni nbe ta mo mo pe yen fi ngiraga olorun ba nikan lo ba oni gbiraga won lo si ni gbogbo nkan lodo ile tolorun bun mi nbe yen ki se meji meta nbe yen na to po tawon yen mo losun nikan ni ba de ta wa yen na ka to bere ba nda si Yoruba ni se anse gba ile tolorun bun mi ba de yen na ki se meji ki se meta na so bebe oko to du prado lo nbe nu agbala mi ti mo ti ra ro wa nbe ti se bi kini so odo te ba fun yen toro yen gboro appreciate adupe lowo awon diaspora iru ise nisin ara dupe ta gboro mo dupe iru kan la gbe kale nisin awon na lolorun lo fun wa tele fi do bo se do because a ri gbogbo nkan ta nse yi a le gbe lo sori radio government won ni gba wa laye nbe afi pe bọlọrun se se olorun ba o kan fi gbogbo internet nkan kan won yi o fi to asiri ilu Nigeria ni o fi to asiri gbogbo awon ojelu awon odale Yoruba olorun fi kini to asiri won ni inu le wa la wa la gbe le kale nbe nisin àfijọ́n bá sọ fọ́lọ́ pé kó búlọ́ọ̀kù ilé olókùtù ni wọ́n lágbára lórí àwọn ọmọ wa ṣe so ọlọ́run bá tọ́lá ẹtọ́ ọlọ́run gbogbo ẹtẹ wà káàkiri ọmọ yorùbá tẹ wà káàkiri ọlọ́run rẹ padà lẹ́yìn adẹjọ délẹ̀ yìí lágbára ọlọ́run nígbà tọ́lọ́run bá ṣe ẹ mọ̀jẹ̀ká mọ sọ pé àwọn kan àwọn bàbá kan wọ́n ṣe wọn ò rí ṣe làwọn kan làwọn fẹ́ ṣe ó tọ́ èmi ò kàwé kùrútù ni mímí jiyàn bọ̀ kò sí ẹni tọ́lọ́run ò lè lò láti fi gba ẹ̀tọ́ inú kùrútù mi yìí náà mo ti ń jẹ mo ti mu lọ́lọ́run ti gbàdúrà mi ti pẹ́ èmi ò jiyàn náà kùrútù ni mí èmi ò ní sọ kò nítumọ̀ àwọn ògbó òyìnbó nkúrà mi lè kọ̀wé mi lè kà á so ti yé ṣe bọ àìlè kọ àìlè kà mí yìí náà lọ́lọ́run fi gbàdúrà mi mo bí sọ ní kọjú báyìí rògbé kódà mi lè sáìn ibi tí mo ya kùrútù ni mi lè sáìn mo mọ tẹka ni láwọn dìde ojú kan mo bí mo sáìn mo mọ fẹ ojú tẹbi báyìí àwọn dìde rẹ so bọ gbogbo nǹkan láyé ẹ jẹ ká mọ pé tọlọ bá ṣe tán tó fẹ ṣe nǹkan kì í ṣe mi lọ èmi kọ ni mò ń ṣe ọlọrun ní ṣe nǹkan rẹ àti àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣé sunday bò nìkan ní ń jà fún yorùbá yìí ẹ wo ní ìlú rẹpẹtẹ ní ẹ wo ní ewu ní gbogbo ilẹ̀ yorùbá tó ti dìde láwọn akíkanjú èèyàn ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti dé látàbrọ̀ tí wọ́n wá torí ilẹ̀ yorùbá ní sẹ̀ báwọn kan ṣe táwọn sáì báyìí so orun kan báyìí àbọ̀dọ̀ mọ dúpẹ́ fọlọ́run pé ọlọ́run ọba òun lọ́ba alára ti ń dára lọ́wọ́ káde mọ dúpẹ́ lọ gbogbo àwọn bàbá wa gbogbo àwọn ọba wa gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ńláńlá tí wọ́n ti support ká dúpẹ́ lọ́wọ́ ọ̀sọ̀rí pé ọlọ́run ló mọ̀ mọ̀ kó sí wọn nú ọlọ́run ti kó sí gbogbo àwọn ọba wa nú wọ́n ti dìde fún wa àdúpẹ́ àdúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa yẹ adébánjọ bàbá dáadáa ọlọ́run ti wọ́n pẹ́ láyé bàbá wa akíntóyè bàbá alárùbáríkà akíntóyè bàbá so ọlọ́run bá gbogbo èròǹgbà àwọn olórí ọ̀rọ̀ yorùbá pé àwọn máa ná fúlàgì yorùbá sẹ̀ gbogbo ọdún yòókù tó kú láyé àwọn òrìpá àwọn ìyẹn jọ ọ̀rọ̀ yorùbá gbọ́dọ̀ dádúró káwọn tó lọ ọlọ́run ti kẹ́mi wọn gùn ọlọ́run ti bá a fún wọn ṣe torí pé àtìlẹyìn àwọn bàbá wa wọn yìí làwọn náà fi ń mí àdẹ̀dúgbọ́ lọ gbogbo àwọn gọ́ọ̀nà bí bá kú bí wàá dúró lọ́la náà báyìí ní ìsìnkú tó lọ́tù la àwọn gọ́ọ̀nà wa ní òkú lè kú nbẹ àwọn náà ló sì wọn control wa títí tí gbogbo nǹkan òfin bó ṣe yẹ kó rí so gbogbo àwọn ọlọ́pàá wa ní ká mọ̀ bọ́ ọlọ́pàá já nìyẹn gbogbo àwọn ọlọ́pàá yorùbá wa yìí náà máa kó wá sílẹ̀ yorùbá fún wa wọn kó fúlàní lọ lu fúlàní gbà ní gbàgbọ́ tíkẹ́ẹ̀tì yorùbá nation láti ṣe president yorùbá nation lọ́ba tán torí fúlọ́ àgọ́ sí gbogbo ibi táwọn nílé pa tíkẹ́ẹ̀tì sí yẹn tíkẹ́ẹ̀tì ò sí ń bẹ̀ mọ́ ibi yorùbá nation ni tíkẹ́ẹ̀tì wà ẹnìkan pòwe gan ni tabarí káwọn jẹ pọn bábá ara wa ọmọ sùpá yóò kọ yó àrùn ló máa sùpá ń jẹ àrùn ni àrùn ló máa sùpá ń jẹ tọ́ba yóò tán yóò padà bẹ ni torí páàrùn lòun ń jẹ àwọ̀ rẹ̀ jẹ́ èyí tá à ń se yìí gbogbo ẹni ò lè fẹ́ràn wa àwọn tí ọmọbínú ọmọbínú ẹni tí bá dẹ̀ ń bínú wa ń bínú ọlọ́run ni gbogbo ọ̀rọ̀ tá a bá sọ ìmọ̀ sí ọlọ́run ni ẹ méjì sunday bò ọ́ sọ̀rọ̀ mọ́ ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ tá a bá dẹ̀ tún sọ̀rọ̀ ẹ tún mọ́ pariwo ẹ lè àti gbowó tá a bá dákẹ́ tá a sọ̀rọ̀ ẹ lè àti gbowó àti cash out àti gbowó ni tàbá tó bá sọ̀rọ̀ ẹ là ń sọ̀rọ̀ jù ẹ ó dà kí la fẹ́ se. báyìí ẹ̀yẹ ká ti ẹ̀ sọ̀rọ̀. ẹ tún so ẹ là ń se fíìmù ni ẹni kó ti lọ dákẹ́ pamọ́ àsọfún yìí tẹ́lẹ̀ àtún wá gbóhùn sókè nísìn ẹ tún larímọ́lẹ̀ kí lè gan tó sẹlẹ̀ gan ọ̀tá yorùbá dẹ̀ ní ẹ dẹ̀ ń tara yín ni mo sọ fún yín pé ẹni tó bá ní àǹfààní yín kó lọ bá àlùfáà rẹ̀ tó gbóná
Et nous ne pas là où tu confirmes. Et nous ne pas famille. Il faut sauver que tu vas te Et nous pas ni où tu es, tu es là où tu es. Et nous ne sommes pas là baba baba es. Mais nous baba pas là baba tu es. Nous ne sommes pas là où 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 tu es. Nous ne sommes pas là aussi oro je se nbe ah gbezele ya mi ya gobe ata baba lawo le atoni sesun ati alafa le ewo yugo awon alafa ton do iwa ati pastor gbogbo na enu wa pelu wa mi o bu baba e na won ke lo si mi gbo won lo ko ti bi ti se mo bu won ni o la won yoruba si ma se bayen mi o bu baba yen mi ti e soro to je mo won bere question lowo mi ni ipe omo baba ku ki won yo fomo yo mo pa we pe yo fi abi olomo ja ri ko jijina o ru omo e to ba wa laye o nipa to ni ma gbo mi o le gbadu ati nkan kan se pe ko ku mi o fi bu won mi fi soro abi en ke la fe so mi o bu won na mi o soro buruku si won rara eno ba lo wo video ye ko ti e je moro won mo ni gbogbo awon agbalagba gbogbo awon to ni agbara to e kun oran yoruba lo ran yoruba lowo to e kun oran ran yoruba lowo ti won de ni bi ya se je yoruba ta kiri gbogbo aye ti won de ran wa lowo mo lo lo won face mo de bura mo se pe fun awon ele mi n ba wi bo le se ma lagbara te de ni bi ya se je wa bayi tell them to stop with you, Lancy. Tell them you don't find don't see who is in Hawaii. I get pretty one now. So if you boom about to Christian, me, eh, along with it, you are along about Olo Bata Walia, Olosimo Bata Law. And it is to Puyo, Olo Punjo Canal. So the answer, Baba Barista Colombo, only Okunsa do a Farai Arayan and Sabra Faro, Pekaye, Yaman, Olo Yaman, Town to Pada Biaman. So gbogbo na la punjo kan na we ba te ma kuta mama fi ku yo mi o fi ku yo mo yan olorun saforiji fun gbogbo wa olorun omo to ku olorun te saforiji olorun te saforiji fun olorun je kemi baba deboy olorun je kemi okun mi bu won o mo kan soro ni mo se ipe fun gbogbo awon tin dale yoruba kodan to ba je to mi na dale yoruba ke pe yen mimi na se ti understand gbogbo en tin dale yoruba ni mo se pe fun gbogbo en ti o fe ki yoruba dele leri emi fi ba wi ke se baba deboy mi ba won wi na That's what I stand. It's a good way I pray. They can be more of a hairy. I don't know, mommy. Every pastor Tibetan, to one jet critical, to one sorrow, put you back on a day. Every pastor Tibetan, I say, me, you worry. But I want proof to pay on my Ubala, I want so do do or all. What then so confound? But how are you back? Autolontama, every good borrow, Timoso, you are Katika, oh, Rick Kamumbe. Meet him to what sorrow, pay for the second move on in the little band, but now I'll call my mom for a buy. Simple point. But after I want to feed on a women, Bua. Baba mo pe mi bu awon mi de fomo yu awon a mi e bi mo na wa e tomo ni ke ma puti ma so po lohun wa e ti ma so po lohun won bi ko so bi ti mo so pe lohun baba e po mo re ku mo ti so be ah moni mi mo won ri moni se on ba da soro yoruba ni se ni won de ni no bi mo ba da si moni mo de ka gbe oro esin wo program wa e tori atala alfa ati gbogbo everybody na lo support mo se ala yoro yen ni mo de bura fun gbogbo mo se pe gbogbo awon tin so ta yoruba Non, veut dire, va dire, le bâton. Elle va dire, elle va dire, so fun dey mo ro gbogbo eyin mo yoruba te te lo n ko ti fin te n fe mo soso kuso te fe mo de se akoba fun mi lodo baba yen mo ro gbogbo yan ma wa le se yan na baba gbalagba ni won won de bi mo en to bi won ko lo joje re omo a se bi pastor ni won prophet ni won na wa ta ma bu prophet ko si prophet gbe ni mo christian mi na se to understand so bi mi ni le ni baba dari je won to ko mo ton se olorun se aforiji fe n to lo ko ti be ti lo soso kuso ko lo dari je pelu wa to mi olorun le bi o ko ni be to se yo dari je o mi yo kilo dan se bayin mi o bu baba yin abi ina tan se to ebe wa n gbo mo ti bu won mo salaye oro e de wa to na e de change e wa ko ti be wa n so ko da o ko da to se mu baba e ko da o o te fi so ro ba so ro na ni a so ro e la so a tun so ro e to lo so yan garara ni e ni la ah ka be si baba awon eyan ni wi pe e so pe ni ola a fe bere si ni wo awon inu gbo wa lo lati le Fulani danu ni gbogbo inu gbo wa be la so won ni so la mo duro ola duro gbo la se ba soro ta change e ta ba ti soro a gboro follow e
ah fe fulani ti da lo ile wa mo fulani to ba mo pa npa ron ko do ni wa nugo yo mo pa fi bo nsere ko e ko ni be na iyen la yo fun mo pe ke se pe yo ba se ni pe loro mi ni ra ta nso o ta nso ni yen eh e won ta nso ni yen fulani wa te ko fa gbogbo le wa awa kan tun do pa to wa nso te eh awon gan tun ah o olohun ti tobi mo ni o ba nla mo olohun pelu be na awon gan tun so pe yen yoruba gan nu oko tan ba duro gan kini ta la fe e ja te duro na anke asa le me loku alami su gboro gboro loko abagba do koru koru le be tun bere pe so de loku ni abagbe o de ama se su gboro gboro loko o de ama sa gba do koru koru lori ebe ko e ko ri be na ko e ko ri be gbogbo awon ti o to nkan won mo soro gbogbo oro riri le ka mo so lasiko yi oro yoruba pe ko lo n gbe wa debi ton da lo e gbogbo do mo so lasiko yi ti ka tun mo di ti ara wa ka mo so ori ti ka mo ko da na ah elo mo pe re ohun ti o to o mo pe ra ro ti o to igba wo ni pe ra te ra ni igba kan ilo o fi pa ko ilu bo igba wo ni gba won gan ah awon ti dile ayo tutu to na ta o ko e ko e ko ni me gbogbo wa ko lo n do ti wa gbogbo mo yoruba ka kiri bi te ba wa ko lo mo do ti ni yo re mo ba mu ti leyin yo ba yo do gbe gbogbo ade le ni ka ko ni ku ko se ni ka so ma ji gbe nu gbogbo wa gbogbo alajo ori ogbo yoruba bayi lasi olohun gbogbo alajo pitan ni lasi olohun ki se pa na e fe ko gun osele eh won fe dogun le won fe dogun le awa gan dogun le gbogbo ta nse ta nso ni pe eyin e wo iya yi ti to ge awon kan to de nje ni bi kini yen ti tin dun mo won oro ojo la awon mo won ti nbo leyin owo chicken dey don fun e ti te won lorun funny thing ni pe won tin do mi loju fun ni pe won ba ita ni na ti to ngba ta nbo le aye a mu nkan kan wa boda ti e ba de le to ba po le ojule meji to de ni kakan profit lo je fun ere ni ere lo je kilo mu wa ma to nbo to ba lo kilo ma mu lo ngba ta nbo le aye a mu nkan kan wa ngba ta wa de le aye a wa de le aye sin ara so awo so so awo so wa le aye ni adele aye ara nkan an ko le an lo moto profit lo je ere gain ni won ba ere ta ba ri ta ba fi lo le aye ta fi lo gba ta wa so ti ye ta ba nlo eh ka mo pa ni mu nkan kan lo o ye ka bere si ka mo re ti gbogbo awon ti ya nje temi ba ni fly lo le ji mi gbe ai mo ye to ma ji gbo to ma kan mi o ye gbogbo jo fo so wopo a jo jaja yi ni a jo jida mo ni ra ja o mi ni ra la pe a jo ja ni ke se pe so ni emi ko ni kan imo bi yo ba si ma nso se to ba dile se mi ni kan mo fe je ni gbogbo ani la jo ma jo ba ma gbadun e na ewu nkan ti olo ewu odun nkan ti olohun so yo nda fun yoruba ina yoruba re to da ni olohun fanran wa pupo olohun fanran wa gan kilo wa de to e pa wa gan gan o fanran ara wa ewu gbo olohun fun ani o fun ani gold o fun ani mabu o fun alepo o fun alo gbogbo nkan te yen fi lo le aye lo olohun fun wa awon ti a fi sibe yi awon ni je kudu dera awon ni je kudu dera awon lo le e ti understand to ba de ti tasuko to ba tasuko ati su idi ma la asuko ati su re idi le ti la don go ba yoruba nation now so ti ese iso kan bo yoruba nation ni yoruba nation la fe mo tu tenu mo so ko ye ka o ye ka jo panu po ni bi ta lo la nlo gbogbo ti ka lu ba re mo wi pa o to ye o ye won ani ta ye ba ye bi aso osupa osupa de ni aye ba ye o ni ko ni se ye aye awon to ye o ye won kilo se le gan e ga wa so gan otolo ta so otolo demo ko demo fi taja anti demo se yama yama e bu baba de boy kini temi lati bu baba de boy kini temi christian ni mi ta demo je musu mi se ni boya mo fe gbe se ko fi bu won ta npa yi soro esin mi o bu baba de boy na kilo de e wa so yama yama ka gbe so olohun ni ko baje olohun de rin wa lo le gbe ade le le so gbogbo ansin lati sera wa lokan ka de mura gbogbo awon baba kan soro oni ka kesi gbogbo awon onisegun wa so gbogbo àwọn tó bá ní nǹkan ìbílẹ̀ lọ́wọ́ ẹ mọ́ sùn ẹ jígìrì ẹ bá wa ṣe àmójútó ẹ̀ àsìkò ti tó báyìí àsìkò ti tó so àsìkò ti tó nǹkan tó bá ní oyin tó lè tààyàn ọyẹ ká rán oyin sí national assembly ni o ó yẹ ta ìlú mọ́lẹ̀ tí lẹ́ẹ̀mọ rán àrà láyé láàrán kí ló ṣe pé eré o gbogbo àwọn àrà ríran wọ̀nyẹn ọlọ́run gbogbo ẹ̀ fún yorùbá tó dẹ̀ confam láàrin àrà arin ara ta ni kara owo bi kan kini ose nbe nkan mo baje lo so gbogbo eni ti a fe nkan sinu afefe gbogbo ota yoruba fulani ni gbogbo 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 da bi o bole lalafia ti yoruba ba gba ominira ilu ba ma da ti ka omo mi ka ronu ilu ba ma da olo ba gbo gbogbo nkan lorun fun wa ohun ti de nse awon people yi ni pe won ti ri pe ti yoruba ba gba ominira
owo osu le yan ta ba fe simple e gugu ru ibo ti wa now owo osu le ki president o mo gba wo president o 500,000 lo we o o de to di president a ni lati pe ko lo gbe account e wa la ni bi odun mewa ta cheke ka ti mo e balance to wa la account e ta ba calculate odun meta ni le odun meni ka calculate owo osu le pe geregere to ba ti leju ti a ri lo go so now ngba ti gogun omo yipe tawon ba ngba te eyin lo fe se government nisin o ti kokon na bi billions to ba debe owo to na ni okoko pa ko le se nkan kan fun wa so a ni faye ru nkan ba ele lori de le olori lede yoruba owo osun le ti o ba se lu omo gba a de jo ko sinu we ofun wa ni pe president yowo osun re re wo gbomina yowo osun re re wo to ba mo ko senator yoko ba ti le se lo nlo e to ba ti mu dowo osun re lo bi o se ofin gboro wa nbe won lo ku si gbogbo nkan o le fun o le selu dada ngba ti government ba wa ni state kan nile yoruba nbi ngba ta ba go ilede wa to na yin awon alaga re alaga a ti je kon mo pe government gboro fi number ele pe adugbo ti won ba ti nina kon yo alaga yen o gboro yo alaga yen kon fa alaga bi si wele sese adugbo titi won ba duro re ile e ba la ni gbogbo nkan won yin e mo e caterpillar ti nbe la local government ta won alaga yen o ko jade ti won se kankan fa won yen fura mi mo nse titi adugbo mi ewo gogo mi ta tin ribo ladugbo nse mi mo se street light mo ara adugbo le confirm emi mo san wo gogo na street light e fura mi tipe tipe ko e ko ri be so e ko ri be ti joba de wa afila won ta afila ba won se money yen a se mo ki kanu bo mo lo seveni le ba ki kanu ko mo lo nlo e bi o ba o se mo yoruba ni se la fe olorun de ti gba fun wa gogo en ken to ba wan bendi pe ki yoruba mo gbo mi nira mo tun te pe ese e mo binu emi o bo da ka mo se pe ngba na bo e sa je ka gbo mi nira eh omi dara la fe o omo de pe gbo tun tin se pe e ni se pe mo bo e support wa ka gbo mi nira kilo de ten se be kilo de ten se be eh ilu ta n pe Nigeria yi omi nira ni nira e po gan ti se kekere e mo ro tara ye baba olowo e gbe tejo lori wa e mo ro tara yi e ro e pe ko tan re je ka yo ko tan re pa yin ni ẹgbẹ ẹrẹ wa lọwọ ka gba yoruba nisan ẹyin le kọta ẹrẹ npa yin ẹ jigiri ẹrẹ wa lọwọ kájọ gba bẹẹsì ni wa lọwọ agba a ti gba ló gbé ibà kìíní tábà fi sùúrù sọ tẹlẹ gbọ ló gbé ibà kìíní gbogbo ẹyọ ta yoruba tọyẹ kó níbẹ tọyẹ kó níbẹ o. Ẹ olúwa mi àwọn muslim association ta mọ̀ sí muric wọ́n béèrè ìbéèrè kan wọ́n ní pé ṣé kìí ṣe pé bóyá tá a bá ti gba yoruba nation tán pèsè kìí ṣe pé kò ní sí ètò kankan fún àwọn mùsùlùmí mọ. Àìlárojinlẹ̀ nìyẹn àìlárojinlẹ̀ ṣé kò sí mùsùlùmí náà ọ̀tá jọ ń jàjà yẹn àní nǹkan ṣe é ṣe jà ìsìn kódà ń gba ẹgbẹ́ ni mùsùlùmí gan ó tún lẹ́nu ìgbà ni kristẹn yóò lẹ́nu sẹ́mo yí pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí ilẹ̀ ń lu àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ́ọ̀lì láti sọ ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors ni pé tí yorùbá ní sẹ́mo bá dé ìsìn ta dúró sẹ́mo pọ̀pọ̀lọpọ̀ ní láì wọn lọ sí church because ẹni tó bá níṣẹ́ kò ní lọ sí church tọ́jú ìmọ̀ pé mo gbọ́dọ̀ nílùú òyìnbó mo tọ́ lọ sí iléeṣẹ́ ìjọ sunday tó ní gbọ́dọ̀ di iṣẹ́ lago máa sọ́ra yìí church so wọ́n rí pé tí yorùbá ní sẹ́mo bá dé tinubu ti wà tinubu wà nílùú oríṣiríṣi àwọn kọ́ńtì ni wọ́n máa gbé kọ́ńpì oríṣiríṣi wa ti ká lóṣìṣẹ́ òfin tó gbogbo wa ẹ̀tìlásán oríṣiríṣi àwọn companies láyé àwọn bàbá olówó ńgbà tí nẹ́ẹ̀dá tìlú dá ẹ̀wé àwọn companies tó ti wá ẹ̀wé companies tó ti fi nàìjíríà lẹ̀ tán ti lọ gbogbo àwọn ghana sóbàtà ẹ̀lábáyọ tó ń gbìnà wá ń ṣe ń lù wá owó ghana ó jẹ ayẹyẹ gbogbo àwọn ghana wá ń ṣiṣẹ́ lù wá ń bíbọ nísìnyí àwọn ọmọ nàìjíríà ń sá lọ sí ghana owó ghana 5 cedis àbí kí wọ́n gbowó ghana yẹn ó ń lọ báyà bíi 500 naira àti 1 bí báyìí ẹ wúrú nǹkan báyẹn gbogbo nǹkan yìí ti bàjẹ́ àfikọ́ lọ́n sànù wa ká lọ́n tiwa ká kúrò lábẹ́ wọn ká dá dúró so nígbà tí ọlọ́run bá ṣe tá a dúró tán sìn tinẹ́ wà iná ní ọ̀pọ̀lọpọ̀ ó fi ráyè ṣiṣẹ́ ṣé nǹkan tí mo sọ ti yé nígbà tí iná bá wà gbogbo oríṣi àwọn kọ́ńpìnì máa wá lóríṣiríṣi nígbà tí kọ́ńpìnì bá wá ẹwé àwọn ọmọ yorùbá tó máa gbà ṣiṣẹ́ so nígbà tí iṣẹ́ bá ti wà ọ̀pọ̀lọpọ̀ ní ráyè fáwọn káàkiri ẹlòmíì ò sunday yóò ṣe ti monday yóò ṣe ti tuesday yóò ṣe ti wednesday yóò ṣe ti thursday kí ló dé
so awon yen de tun lo be to ko ni sa o bi ko tan ba lo be awon mo lo gboro pe kawon orise so ti yen se bibeli ni a le wa ninu ese ta ni ki bukun tun ma po si so ti yen se so emi lai ni se oku ni agbodo tun be nu bibeli pe ka sise inu bibeli o wa nbe pe ka sise ka struggle ka sise ka le je ka le mu oh ni se kankan lowo o wa so pe jesu fun mi lowo jesu so ka le gba sanu mi o n tera eni kilo ta ba ma tera wa ta ni so dodo oro fun wa so on ta n so nsi ni pe ti yoruba o de se ti yoruba se ba duro ko si pe ko se ka ru ku mo wa se ti e na ni okay now se ko si christian ni awon saudi arabia ni ni jerusalem ton ba gba iko nu church won tun wo mosque won tun lo pion ti wa lo de ti yoruba ni se ma do ta so pe so olosalawa ni ko ma rule gbogbo yoruba ni se ni ko possible it can possible gbogbo awon pastor awon yin awon ni won ni lati so because ewo yoruba abi ewo awon christian tawon boko haram ti padanu ni north kakiri e ti understand so on ta fe se ki soro leya meya bi olesi mesi no ko so re si nbe rara awon baba la en to ba won baba la won lo abi gbuno terun lo to fe mo gbe re lo ko se to disturb we mo to ba de mo pe islam no like mo ba islam e lo pere christian le ni to ba gba ro ba se ke wa ni mo gbe gun ke lo lo sa to ni kini fun kini o sa ti mi se tele lati le te mo wa gba ni mo yen possible now ko si oro ka won alfa mo promise alfa wa ko mo ba mo mo mura sa du ada da ni ko lo mo je ka fara pata bi gba ti ka lu go duro ni ta wa lala fi ka jo dele le ri e mo je ko mo pe so oro oloro lesi mesi la n so lori oro yoruba ni san gbogbo alajo ti la de jo je e wo alfa wa ni vatedo losun state e bon se duro ton awon yen duro tokan tokan e wo pastor wa baba confirm won duro tokan tokan aru awon ta fe niyan ko gbon fun an support ka de jo dele le ni ati dele le ri tan oko nu ati fe si won ti depo si won ti depo si bo awon yen ro pa sere ni won ti depo si epo ti wa nu moto ti fu bo ki gbogbo ojo duko nu e eni ti o ba tete wole sinu oko nu omi o pada gbe lo binu ase n kengba eni yen to won da lohun kodà àwọn family nu agan ọdanu àlóhun àwọn family rẹ gangan ọdan lohun wọn fi mo se pe kini se bọmba ti ìdí omi yẹn dé ó ní mo sọ fún yín omi rú wọn lọ ni bomi ó sì rú gbogbo ọta yorùbá lọ nìyẹn àdìsí pé púpọ bomi ó sì rú gbogbo ọta yorùbá lọ nìyẹn láti ọlọrun ẹ sàmì dákẹ gbogbo ẹni tí máa ń bínú yorùbá tí ò fẹ kí yorùbá délẹ lérí omi ó gbé wọn lọ lójijì àṣẹ wa púpọ̀ jíjọ pa wọn ni ẹ máa ṣe kọ́ ẹ̀mí àṣẹ gbogbo ẹnikẹ́ni tí ń ṣe ọ̀tá yorùbá nílé ló kó lẹ́yìn òdì ni tó ní kí yorùbá wọn gbòmìn nira tó ní yà tí ń jẹ yorùbá yìí pé kò tó àwọn tó ní àwọn alálẹ̀ yorùbá bèrè lọ́wọ́ yìí àṣẹ wa gbogbo ẹni tẹ̀ ń dalẹ̀ yorùbá pátápátá tó adúpẹ́ lọ ọlọ́run adúpẹ́ lọ gbogbo àwọn ọba wa pátápátá gbogbo àwọn bàbá wa gbogbo àwọn olórí wa tí wọ́n dúró tiwa ọlọ́run dúró tàwọn náà àṣẹ so àwọn náà dẹ̀rẹ̀ pé bàbá bá délẹ̀ lérí àní sọmọ burúkú sí i àṣẹ wa á sọmọ rere gbogbo àwọn bàbá wa ọba wa gbogbo agbára tí ò sí lọ wọn ẹni tó gbà tí òbá bá dúró gbogbo agbára máa padà olúwa ń bẹ bíi tàtijọ́ àwa la sí bàbá bíi tàtijọ́ mọ́ orí àwọn kérúbù nìyẹn olúwa ń bẹ bíi tàtijọ́ àwa la sí bàbá bíi tàtijọ́ mọ́ àwọn tí wọ́n ń tà ń wí fún sí tí wọ́n fẹ́ gbọ́ tí wọ́n fẹ́ gbà kérúbù ní àwìgbọ́ àwìgbà ló pa mọ́ ọdán olúwa sọ pé kó má wọpọ̀ nígbò ó àwìgbọ́ àwìgbà ló pa mọ́ ọdán olúwa sọ lórí òkè ìgbòho pé ẹ sọ fún máa dán pé kó mọ́ wọkọ̀ kò dáhùn ó wọkọ̀ bàbá ìlẹ̀ kù a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ olúwa kí wọ́n ní lọ láìṣẹ́ adúpẹ́lọ ọlọ́run adúpẹ́lọ gba àwọn àlùfáà gbogbo àwọn wòlíì àwọn pásítọ̀ tí wọ́n ń ṣàdúà pé kí yorùbá gbòmìnira ọlọ́run ní fáwọn náà ilẹ̀ ọlọ́run ní gba agbára tó fún wọn adúpẹ́lọ àwọn oníṣẹ̀ṣẹ̀ náà pátápátá táwọn náà ń sáré kiri ọlọ́run ní gba àṣẹ lọ́wọ́ wọn ọlọ́run bá tó láyé tọ́ lọ́run tó fi wọ́n ṣe prophet wa lórílẹ̀ yorùbá tó fi wọ́n ṣe àlùfáà wa tó fi wọ́n ṣe gbogbo àwọn bàbá ọlọ́run ní mú wọn kó ń bẹ gbogbo ọjọ́ délẹ̀ níbi tó gbogbo wa lájọ́ ní yorùbá jọ gbogbo wa kò sí pẹ́ẹ́nì kan onílọ fẹ́ẹ́nì kankan sọtọ́lọ́ bá ti ṣe ta débẹ̀ gbogbo ẹjọ́ wà ní èmi ò ní kankan ẹjọ́ ni mo kọ́ mọ́ lọ rí èbò pọ́n ní ṣẹ̀ṣẹ̀ kó wọ́n lọ rí èbò wọ́n ti wà ń bẹ̀ ti pẹ́ èsì pọ́ ló ti pẹ́ gan jésù ọdún kékeré àwọn kan bẹ ni mo bí sọ́hun tí gbé mo ṣe ń kọ́ wọn yorùbá gan táwọn jẹ gbọ́dọ̀ gbọ́
ngba ba le se ba dis e ba lo so kini ne mo so jama fe mo so english ba e gbo yoruba so olorun le je da won baje lowo de na wa lowo ajo dele ni da gbo olorun eh baba wa tori ijoba asiko eh rally wa ni ipile osun ti yo waye ni on the 15 awa ra kwara na so pe ti ta won on the 19 awon fe se ni oro la mo ti won fokan bale oju ni kan bogi orun bo nbe tawon ara kwara fokan bale an bo oju ni kan bogi orun bo nbe olorun de si lo se olorun lo so ayan ayan dan ku ni olorun lo so ayan abere ya yo nkan leye ni ayan o si dan ti bo ti ijo lo pe bo tu ku le ayo mo dan kilo de to je ko akabe si olorun o kilo de ta won ton pe ra olori wa ton pe ra ni gugu eyi kilo ti won be ro olorun ta ba ni ti ojo ku e gero omo ba wa ni ta ba ni ti pe jokan bayi la ku e gero omo ba wa ni bibeli ni feran omo la kegire gege bi ara re ko so pe ka ite ara wa ko so pe kan mo pa family re kan ko mo le soro lori e soro soke won pa wa won re bu wa abe ni ke ja lo e de tun sasa be won e tun sasa be awon tin pa awon moyin e sasa be awon tin kidnap awon moyin e tun se gogbo tele Fulani tin ja awon moyin gbe e se gogbo ta awon Fulani ta awon mo won pa awon family yin e tun se gogbo kilo de ti Yoruba o ja pada e so ji awon Fulani yo ni fe wa won fara Yoruba lati pe to ti pe awon baba wa tin ke pe awon fun yo ni fe wa iwa wo papo ko jora won ta pe ni koko a re ma pe ni ama pe ni no election 2023 ama pe ni e forget ah e gugu eyan ma ka ro ojire patapata dile loko ati ni eyin odi ohun baba wa ati awora baba wa oloye Sunday Igbohosha le nri lataaro te tun sin lori ofe lati ma gbo kete kete eh tori gugu eni keni gugu eni keni to ba fun wa lo to ba fe fun wa gbogbo eni keni to ba fun to ba fun wa lo pe ka stop ka mo se Yoruba nation ta fe dey tori pe ati de mi ta lo gbogbo wo eni yo to ba je to ba ni lokan pe mo fe gbe fun awon yi pe kon stop komo komo se rally won mo komo gba onira to fe gba won ofo are gbo ma re si amen gbogbo eni keni to ba ninu okan re pe ma gbo fun won ma pa won lenu mo ma stop won to olorun promise awon Fulani ni Labuja we will stop wa so mo ko fe stop olorun olorun stop re lojiji amen jesus gbogbo eni keni to ba ni ka mo dele le ko ni dele le ashe amen kilo de tese be e dakun na te ba pa se ni olorun to ni wa ni te ba fi wa se won se ni olorun se won Allah awo beru mi tin kan dedo a beru yo wallahi mo folo to le mi bura to wa pe yin lo olorun loku tori pe olorun lo se ta nse olorun lo ran wa oun si ti wa leyin olorun oba oun lo ran wa oun lo si ti a de dile ni gini ashe amen ngba ti mo se ma lo bo se ri ti e fa awon je ti ji ti ma lo lo fara o bo si le kokoko na le le won pada lo ngba bo olorun lo ran won ngba to olorun se tan to gbo won awon stress ngba ti adura ariwo awon mọtẹ to kan olohun to kan lara ogbo ofeti si ohun adura won bibeli ni gbo ohun ekun mi oluwa gbo ohun adura mi ni owuro ni emi yo ma kepe ohun mi ni iwo ogbo ni owuro olohun la kepe olohun ba to ni wa ohun la npe awon eyan mo mi pupo gan ki le fi mi pe na se so mi ero pe Sunday Igbohosha nikan ti mo ru etutu kan kiri ru ebokiri no mo yato gan mo fi mo fe ka mo pa mi niyan mo yato olorun lo ran mi a de ma dele lili yen ni ashe gbogbo ero okan yi gbogbo ero aburu yi lori mi o fo lo ma ja saka ashe ami gbogbo ero aburu yi lori mi emi Sunday o ma de won ati so ma ladikun gbogbo iru aburu yin gbogbo iru ta imo yin lori mi inshallah pe ki mo dele leri lori oro Yoruba yi o fulo ma ja si inshallah amen gbogbo eyin oloselu to ye pe oto loro ti ma so oto ni te ma yi si lati je pe ke fi da eto nkan ta nseru olorun bi ashe amen gbogbo e te lo joko sibi kan te lo n gbo ra awon oloselu
gbogbo ipa abi ajọkunrin ba dogbere to ngbo ra awon loselu pe o fe be to tan se iru olorun pa ire ase ami ami gbogbo eni keni to ba wa na toro to na kobo lori oro yoruba ni se pe ki yoruba ni se o duro olorun mo bukun yin ami gbogbo eni yoruba den sare ka kiri tinu yin du se nkan tan se ten en sare nu toro nu otutu nu wahala nu toro kobo yin ten sare kiri nu pe yoruba gboro gbominira ni ya tin je yoruba to bo se paro ba yo to olorun mo gba fun yin gbogbo amo yo deyan gbogbo nkan te ni mama da sile gbogbo nkan te ni mama lo soke sile gbogbo eni kan to ba fe mo fa owo yo ba wa sile olorun fa iwa le loji amen ya gbogbo eni keni tinu re ndu si pe ki yoruba lo yoruba ko ya to nje wa iti to ewo ya ton fi nje wa ewo ya ton fi nje wa ewo ya ton fi nje wa a lagbara kankan na a je nkan kan lu da wa yoruba o je nkan kan be ta ba nkan ra wa je loku awon lai mo kan na mo so nkan mi yoruba o je nkan kan lu da wa yi na we are nothing we are nothing I swear we are nothing awon people you recognize wa for anything eru la awon baba wa nse lodo won won o le soro ni waju won o ma se ku be ku ma gbon awon ton pe awon loloselu yi ton ba de waju oba sokoto won mo ra baba ni waju fulani ton ba de waju oba kanu won mo gbon ni won mo ra kadede nbe ni bo ton ba de waju awon baba ti wa awon ba ti wa won ni owo si won ewo ewari fi ewo bi to loselu baye wa jede ah gbogbo eni kene ton baye yoruba je ton ba le yoruba je to bi pe won fi sayoyo won fe mo fi gbogbo olorun ba nkan re je a se jumare iru den si be mo se be mo na o gbogbo nkan ta nse yi o ke akajo se ni ke ni lu ke le lo ko rere a se be ebe yen ni eh baba yi ni South Africa Mandela o ko lu le pare tayo bi tan o ko Mandela o le tan tayo bi tan eyin o fe je Mandela yoruba ni e fe je Mandela yoruba ni baba ngira yoruba le fe je we re ni se buari yo bale meje o ju apo gbe ni kele tin binu yo ba ti o fe yo ba dele ni ri eni soki baba gida ti ni soki a se do bale e sa se a se do bale to go baba gida dale yo ba o dale abiola ka ni baba gida o gbe joba nigba ti buari se aye yan yan ma na nigba ti se joba nigba na ni baba gida ja gba lowe ka ni baba gida gbe joba yen fun baba abiola voluntary ni o ko ni pare sugbon o dale baba abiola o gbe joba fun o wa ni stroke stroke jo pa lo wa ni ase wa de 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 to lo de ni bo ni stroke jo pa lo wa ni la o da zona mi da wa da zona mi ni ko de so gbogbo yi o beta ke fo so wo po ka jo wa loju kan yo ba lo ni agbara lo a wa dale ma pe se mo gba ta koko bere a du ru bo lo bo ni sin ko o ba ti ja a ti da mo yi lo nu gbe ba e wa mo li awon mo wa ki e mo ku won ni yawo be ba ti ro mo kan to lu moto tuntun e lo gba moto yen die e ni yawo ni àwọn efcc yẹn wọn lé gbọ àwọn ọmọkiri ẹ ṣe kọrí sí fún ilẹ fúlàní kẹ kọrí sókòtò kẹ kọrí kàrùn kẹmọ lọ mú wọn bẹ ẹ lọ dókò ara jẹ o mo tó tusọ ẹ lọ dókò ara jẹ wọn tẹ lé àwọn akáàkiri tẹ sọgbọn ọmọdé efcc tẹ sọ ọmọdé ọmọdé yahoo yahoo bẹẹ bá rọ ọmọ tó dé láti ilé ìfọtọ ọmọ tó tó ṣe nǹkan dé ṣé lu yín ló ti gbówó ni ẹni yahoo ni wọn lé wọn káàkiri kilo da da molo molo am ga ki kilo sey gan ye o ti da lense na fulani a tawsa lo kunbe awon na lo lori nbe awon iba to nwa nbe se kunbe kunbe tele e ko ye o sisi yo ba wa sile yo ba e ko ye o sisi awusa lo le awusa le fulani ba se fe te se ni e ko awon wa wa e ko lopa yo ba wa le yo ba e ko lopa soja yo ba wa le yo ba e ko awon ri lo e ko custom te ko custom yo ba wa le yo ba ta do gbe di ara wa awon omo oko awon ka a si gbe ebo a si gbo fulani agba awusa ẹ ká àwọn wa ẹ ká àwọn wa ẹ ká àwọn padà lọ sílùú yìí kí àwọn olùkọ́ di rẹ̀ mú kí ló dé gan tẹ́lẹ̀ sí máa yẹn àwọn aláǹkọ̀rẹ́ àwọn nàìjíríà ẹ sórí ibú yàtá a ṣe nàìjíríà mọ́ nàìjíríà fowó lẹ̀ sí yorùbá ní sẹ́láfẹ́ kò sí tẹ́sí fún wa tẹ bá gbé sunday gbòó sunday gbòó 1 million ti wà lẹ̀ sunday gbòó 1 billion ọlọ́ọ̀bá ń gbọ́ ó ti wà lẹ̀ tó ti trade sunday gbo 1 million o ti gba lẹ yorùbá ní sẹ náà ni no going back no going back kí ló fẹ́ ṣe no going back no going back ẹ lè ṣe anything àti ìjọba lẹnu ẹ ẹ rú
ẹrọ pa sẹrẹ pẹlú yìí ẹyọ lórí burúkú yìí Fulani ń pa àwọn boko haram ẹtún lọ ń gbọ́ fún olúgbọ́ ẹlọ́kọ́bọ̀ nǹkan fún ẹlọ́kọ́ attack wọn àwọn ẹlẹ́fẹ́ mọ attack for what Sunday bo ti ń gbìjà àwọn family ẹlẹ́fẹ́ mọ attack for what you can't you can never do anything to me I swear you can't definitely what do you mean I'm a pitika Yoruba man ẹ lè se nǹkan kan ọlọ́run tó ní mí ọlọ́run tó lẹ̀mí mi òun ló lè gbogbo nǹkan tí mo ní lọ́dọ̀ nothing can happen ẹni tó bá ti jẹ́ ẹni ọlọ́run kò lè se tí ẹ bá dúró lórí òtítọ́ adúró tọlọ́run kò ní jogún òfo ṣe mọ̀ bẹ́ẹ̀ gbogbo ọmọ yorùbá ọlọ́run la ní ọlọ́run la sì dúró tì kò dẹ̀ sí nǹkan kan tó lè se wá bíbélì ni kò sí ohun tó ń bà mí lẹ́rù ó ní bẹ́ẹ̀rù kò sínú ọkàn mi torí pé yóò fà ń bẹ láàyè à ní bẹ́ẹ̀rù náà gbogbo ọmọ yorùbá ẹ ti ká ṣera lọ́kàn mẹ́ta ká bẹ́ẹ̀rù a ti débi tá à ń lọ tán a ti wà ní gẹ́ngẹ́rẹ́ ibi tá à ń lọ so ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ ọlọ́run dẹ̀ dúró ti wà. Bàbá wa ẹ ṣe gan-an ni àdúgbò ẹ bá ṣàdúrà fún stúdíò àti gbogbo ọmọ diaspora. Stúdíò wa yìí iléeṣẹ́ wa yóò ṣọ́kan ọmọ òdùwà tíìsì nígbà tá a bá tún gbòmìnira yóò tóbi jù báyìí lọ. Ami. Gbogbo Yorùbá ò ní wọ mi. Gbogbo ọmọ Yorùbá ò ní wọ mi. Gbogbo ọmọ Yorùbá káàkiri nílé lóko lẹ́yìn òdi. Gbogbo yóò ní wọ mi. Iwájú lójúgbò ń gbé. Iwájú lójúgbò ń gbé. Iwájú láàmú wà. Gbogbo àwọn ọ̀tá wa ẹ̀yìn lẹ́yìn lójúgbò ń sowó sí ẹ̀yìn wa náà wà. Gbogbo ẹnikẹ́ni ọkùnrin ni obìnrin ni ọmọdé ni àgbà ni tó bá ń gbàdúrà tinútinú tọkàntọkàn tó fi ń se yorùbá nìsan yìí ọlọ́run ọmọ gbé níbi tẹ bá ń fẹ́ láti nígbà tá a bá dẹ̀ délé ìlérí lágbé ọlọ́run àjọ jẹni àní wẹ́nì kankan wa ti mo kí gbogbo àwọn kábíyèsí wa mo kí gbogbo àwọn bàbá wa mo tún tún wọn kílẹ̀ kan sí mo fọlọ́run kín mo fọ àwọn alálẹ̀ kín mo kí gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin pásítọ̀ wa ẹ̀yin àlùfáà wa ẹ̀yin bá oníṣẹ̀ṣe mo fọlọ́run kín mo fọ àwọn alálẹ̀ kín mo kí bàbá wa Adébánjọ Ayọ̀ Adébánjọ mo kí bàbá mi Akintóyè mo kí ọ̀nkú mi Fàní Káyọ̀dé mo kí ọ̀nkú mi AIG Tújí Alápẹ̀nẹ bàbá mi dada àwọn èèyàn nìyẹn mo wá kí bàbá mi Olúgbọ́n Kábíyèsí Kádọ́pẹ́ lórí bàbá mi dada nìyẹn ẹ mo kí Dr. Fáróbí bàbá dada bàbá alálùbáríkà nù mo kí bàbá wa Gani Adams. Ààrẹ ọ̀nà kátà ń fò gbogbo ilẹ̀ Yorùbá káfàtà lógún ọ̀fẹ́ lọ́wọ́n lẹ pa yín fún wa àṣẹ ẹ̀yìn náà lè máa kó wa délẹ̀ lé àlùbáríkà àwọn tó lọ́n kó lẹ lọ́wọ́ àlùbáríkà àwọn tó nílẹ̀ àlùbáríkà àwọn tó ní gbogbo nǹkan láyé àlùbáríkà ọlọ́run tó lo gbogbo tó lè sun gbogbo bàbá wa ààrẹ ọ̀nà kátà ń fò ẹ kó wa délẹ̀ lé àníwáyìntì bàbá wa Gani Adams ààrẹ ọ̀nà kákà fò ọlọ́run gbìyìn débi tẹ́ fẹ́ wọn gbogbo tẹ́fẹ́ ní yorùbá débi ti dáadáa ọlọ́run ti ilẹ̀ yìí torípọ̀ ọmọ làwọn ajẹ́sẹ̀ yìí ọ̀gá aṣíwájú wa lè jẹ́ aṣíwájú òde ní dèrò yìí ọmọọṣẹ́ tó bá ń gbàdúrà pé kí ọ̀gá òun jábọ̀ òun náà fẹ́ jábọ̀ ni àwọn gbàdúrà fẹ́ jábọ̀ ọlọ́run ọ̀dẹ̀ ní já yín bọ̀ ọlọ́run nínú mi sí yín pé mi fẹ́ kẹ́ jábọ̀ ẹ̀yìn jábọ̀ ọlọ́run bá tó wá ń tì í lẹ́yìn torí pé mo pé tinútinú lẹ́yìn náà fi fẹ́ yorùbá òpùlajà àwọn tí ń dẹ́rù àwọn tá à ń bá ṣe yìí lọ́pọ̀jù wa lọ omi pọ̀jọ ka àwọn ìjọba nàìjíríà yẹn lọ ọlọ́run ní kẹrin náà wá lọ́wọ́ àdúrà àwọn tí ń gbàdúrà fún wa ló ń gbà àdúrà àwọn àlùfáà wa pásítọ̀ gbogbo àwọn babaláwo tó ń gbàdúrà ó ń gbà lórí wa o àdúpẹ́ lọ́wọ́ yìí o àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yà wòlíì wa ẹ̀yà àlùfáà wa ẹ̀yìn bá oníṣẹ̀ṣe àdúpẹ́ lọ́wọ́ yìí o ọlọ́run bá dúpẹ́ fún yín àdúrà yẹn ń gbà lórí wa o torí pé àwa kọ́lá àgbọ́n o àmọ́ ṣe o àdúrà kíké tẹ̀ ń ké sọ́lọ́run pé kọ́lọ́run gba yorùbá là kó gba yorùbá là àdúrà yẹn gbà ó sì ti gbà ó ti gbà tí ló kù kẹ̀kẹ́ bá múra sí àdúrà sí kẹ sọ fọ́lọ́run pé kọ́mọ̀jẹ̀ kókó tá à ń se kọ́mọ̀jẹ̀ ọjọ́ ọdún yìí lọ ní yorùbá ó fi dúró kọ́lọ́run mọ̀jẹ̀ kó dọdún yìí lọ kí yorùbá ó fi dúró gbogbogun yòówù táwọn fúlàní bá lè gbé kọ́lọ́run àbí tí fámìlì ẹmẹ náà ti fúlàní jí pé tán gbowó lọ́wọ́ yín ọlọ́ọ̀fà tó láyé tó lọ́ọ́ yóò bá tù yín nínú gbogbo ẹnikẹ́ni tó ní nínú tí fúlàní rèpò àwọn fámìlì rẹ̀ ọlọ́ọ̀ bá tì yín nínú gbogbo àwọn ọmọ tán rèpò yọ ọlọ́ọ̀ sí wọn lórí yọmọ ọlọ́ọ̀ yóò yọ̀ǹda wọn gbogbo àwọn tí wọ́n ń bẹ nínú òkùnkùn tí wọ́n ń ta ọfà sínú ìmọ́lẹ̀ yorùbá àwọn ọ̀nà ọlọ́run
Olorun bi won gbogbo bi ta wa nlo la wa nwo Olorun de ba wa se lo bi wa lele ni Jesu Oluwa wa amen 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 lo Jesu se baba ati ti omo ati ti apo ile mimo amen Jesu wa lati ko se o nbe ni sisin ibe ni yo si ma ri aye aye ni pekun aye aye ni igba gbogbo aye aye ni pekun amen ese gani baba wa ese gani adupe lowo yin.